ò dé Ìjẹ̀bú rí, ibà ló mú eégún wọgbó Rẹ́mọ. A ò lè sọ̀rọ̀ ogun tí ó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá torí pé oríṣiríṣi ogun ló ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ogun Dàòmẹ̀, ogun Èkìtì parapọ̀, ogun Jálumi tí a máa ń sọ wípé èlò lowó odò. A wá lè sọ̀rọ̀ gbogbo àwọn ogun yìí ká má lè sọ̀rọ̀ nípa ogun Rẹ́mọ torí pé ogun náà bí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀, ọ̀rọ̀ àti ìtàn ní ilẹ̀ Yorùbá. A wá ní lè sọ̀rọ̀ nípa ogun Rẹ́mọ ká má sọ̀rọ̀ nípa ibà Olúyọ̀lé àti àwọn ohun ìṣẹ̀lẹ̀ àti àwọn bí ibà Olúyọ̀lé ṣe kópa nínú ogun Rẹ́mọ náà. Torí ogun náà ló bí ọ̀rọ̀ yìí wípé eégún kan kò dé Ìjẹ̀bú rí, ibà ló mú eégún wọgbó Rẹ́mọ. Ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí àwọn ará Ẹ̀gbá tẹ̀dó sí Abẹ́òkúta. Kò ń ṣe àkókò náà ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n torí pé àwọn onípìntàn àti àwọn oníwádìí wọn ò lè fi àkókò tí ogun náà ṣẹlẹ̀ ni wọ́n fi wò pé ìgbà tí àwọn ará Ẹ̀gbá tẹ̀dó sí Abẹ́òkúta, àsìkò díẹ̀ tí ó tẹ̀dó sí Abẹ́òkúta náà ni ogun náà ṣẹlẹ̀. Àwọn ará Ìjẹ̀bú Rẹ́mọ ni wọ́n ké pe ibà Olúyọ̀lé pé kí ó wá gbà wọ́n torí pé ogun ti ń kó wọn ní ẹrú, ó ti ń kó wọn lọ́mọ, ó ti ń kó wọn láya lọ. Ogun náà ti ń dààmú wọn púpọ̀. Nígbà tí wọ́n ké pe ibà Olúyọ̀lé wo bí ogun náà ṣe ń lọ àti àkókò tí ogun náà ti ń ṣẹlẹ̀ sí. Ó kó eégún láti ìlú Ìbàdàn wọgbó Rẹ́mọ láti ṣe kíni, láti lọ ja ogun Rẹ́mọ. Ẹ rí pé eégún láti ìlú Ìbàdàn ló kó lọ sí igbó Rẹ́mọ. Òun ló wá bí ọ̀rọ̀ yìí wípé eégún kan ò dé Ìjẹ̀bú rí, ibà ló kó eégún wọgbó Rẹ́mọ. Ibà Olúyọ̀lé, ibà tí ń bolé tí ń boko, ibà ọ̀wàrà òjò, alápò àáyán, ó ń lògbò, ibà ṣe burúkú ṣe rere, Olúyọwọ́n Baṣọ̀run. Ètò náà wà ní jù báyìí lọ lónìí. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèmi. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ pé ó dàbọ̀. Ẹ bá wa ká lọ, ká jọ gbádùn ètò yìí.